Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ṣẹ́rí kìí ṣe pé bóyá àwọn ọmọ Ọ̀yọ́ àgọ̀, kì í dẹ́ ṣe pé àmọ́ èbúbú. Àmọ́ mo kàn fẹ́ sọ fún àwọn tó ní ọpọlọ, àwọn àgbààgbà tó wà nílé Ifẹ̀ lótùfẹ̀, kí wọ́n wọ̀nà police dog tí wọ́n ń kó jáde. Tó bá jẹ́ bó ṣe fẹ́ máa fọyà àbùkù tẹ Aláàfin, tó máa bú Aláàfin bí ẹgbẹ́ bàbá wọn tí ò gbẹnu bàbá ẹlòmíì, àtàwọn obìnrin tó ń sọ̀rọ̀ tí ò gbẹnu wọn tó fẹ́ máa sọ, tó bá bẹ̀rẹ̀ sí ní máa sọ bẹ́ẹ̀, ó máa di woro sí woro o. Àwa náà ò ní fẹnu kù o, gbogbo ìtawí koko àtológun dúdú tí gbogbo wọn sọ tá à ń dákẹ́ fún wọn yẹn, a ní dákẹ́ mọ́ o, a ní dákẹ́ mọ́. Níjọ́ tá a ti ń sọ̀rọ̀, àwọn ò fẹnu àbùkù tó Aláàfin yìí tí mo sọ tó le jù ní pé kálí kí Ọọ̀ni má pẹ̀rẹ̀ lólórí ọba mọ́. Lẹ́yìn yẹn ni gbogbo yín di wèrè sí gboro. Tó bá di pé ẹ fẹ́ máa bú Aláàfin, a máa bú Ọọ̀ni o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kì í ṣe pé ọmọ Ọ̀yọ́ gọ̀ o, kì í ṣe pé àmọ́ nǹkan tó yẹ ká ṣe o. Gbogbo yín ò léèbú tó wa Ọ̀yọ́ Ìbàdàn, kò sẹ́ni tó léèbú tó Ọ̀yọ́ àti Ìbàdàn nílẹ̀ Yorùbá o. Tó bá yẹ pé ẹ fẹ́ máa dúró de pé bóyá kẹ́ máa tẹ àbùkù bá Aláàfin Ọ̀wọ̀ Adé, ẹ má jẹ́ n parọ́ fún yín, àwa náà máa bú Ọọ̀ni ìrìṣà Ògúnwùsì. Ìbí òjù bí bá ṣe bẹ̀rù la bọ́ mọ́. Kẹ́yìn olórí Ilé Ifẹ̀ ò bá lè bá wọn sọ báwọn bàbá tí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀, àwọn ò tẹnu àbùkù lu Ọọ̀ni rí. A kò máa ń sọ nǹkan tó right ni, but àwọn tí yín máa bú wọn lábùbú, wọn á bọ́ Aláàfin lábùbú, bọ́ ebú Àbádéyẹmí títí tó fi kú Awíkoko nìyẹn. Ológun dúdú yìí tí ò ríran, tó yẹ pé diabetes ti ba yí ẹ jẹ́, ṣí ìgò lójú ẹ káyé rí ojú ẹ. Àmọ́ eléyìí tẹ́ ẹ ṣe yìí, last warning ni, mi ìrẹ́ni tó lè bá mi sọ. Bọ́ pè mí lóde Ọ̀yọ́ mi ní dá ọ lóhùn. Lẹ́yìn eléyìí, ẹ̀yin ẹ tún bọ́ta kẹ́ bú Aláàfin, àrán àbú Ọọ̀ni, ààrẹ ní dákẹ́, àní dákẹ́. Àwa náà láwọn ta lè sílẹ̀ o, but nítorí ìlú Ọ̀yọ́, ìlú tó ní respect ni. Ẹ lè rí èmi Ààrẹ Almaroof kí n bú Ọọ̀ni ní abumúrí. Oríṣiríṣi lẹ ti fi bú Ọ̀wọ̀ Adé, oríṣiríṣi lẹ fi bú Adéyẹmí. Eléyìí last warning ni. Aláwọn tó máa jáde fún yín gidi gan, báwo ń ṣe irú ẹ̀, a ní láti fúnyàn lówó. Tí ò bá sí irú ẹ̀ náà, sí irú Ọọ̀ni, ó ń congratulate Awíkoko tó ń bú Aláàfin, ẹ̀dẹ̀ ní kò mọ nǹkan tó ṣe. Ẹlọ́ọ̀ni Adéwùsì ò mọ nǹkan tó ṣe. Àmọ́ adákẹ́ à ń wòran. Bọ̀ lẹ́yìn eléyìí tá a jọ wà yìí, ìjọba ló máa padà parí ẹ̀. Tí bàbá Tinubu ò bá tètè bọ́ta, wà lẹ́nibọ̀dì tó bá ti bú Aláàfin sìn. Fọ́múlà tá a ṣe máa bú Ọọ̀ni, ebú ẹ̀ wà lọ́wọ́ wa o. Ebú ẹ̀ wà lọ́wọ́ wa tá a tọ́jú. Tẹ́ ẹ bá ti fi lè bú Aláàfin, a máa bú Ọọ̀ni. Ibi òjù bí o, bá ṣe bẹ̀rù la bọ́ ọmọ ẹ̀ ṣí èrè ni, sórí yín burú ni. Nítorí àwọn